On the news tonight, First Lady tasked Nigerian youths to protect purposeful future prosperous Nigeria. Vice Chancellor commends government transformative drive of Ekiti State University at Ado-Ekiti. Plus, Trade Union Congress of Nigeria commends government on economic stability. This is the Nigerian Television Authority NTA Ado-Ekiti News tonight. Good evening and welcome. I am Adogbeji Ojegba. Education, innovation, entrepreneurship, and active citizenship to pursue their dreams, fulfill potential, and help build a more peaceful and prosperous Nigeria. The call was contained in her message marking 2026 International Youth Day, where she joins the global community in highlighting the significance of the theme, different contexts, common aspirations, noting that while young people come from diverse backgrounds and face different circumstances, they share common aspiration for quality education, meaningful employment, equal opportunities, and a more sustainable and a more sustainable future. The First Lady canvasses renewed confidence to realize their full potential and contribute meaningfully to society. Stakeholders have advocated stronger investment in youth development, particularly in education, digital skills, entrepreneurship, and leadership towards contributing positively to nation building. This was the focus as the world commemorates the 2026 International Youth Day with attention on the contributions, aspirations, and challenges of young people in building a more prosperous and inclusive society. Kola Adebabuyi reports. Young people from across the world continue to play significant roles in driving social, economic, and technological development, from entrepreneurship and innovation to education, creative industries, and civic engagement. Youths are increasingly becoming important agents of change. The International Youth Day, set aside by the United Nations, is however designed to draw attention to issues affecting young people and promote their participation in development and decision-making. Stakeholders have however observed that in Nigeria, young people continue to face challenges ranging from unemployment and underemployment to limited access to quality education, skills development, finance, and opportunities for meaningful participation in governance. You cannot expect the way our youth here in Nigeria will behave like the way youth in Netherlands, in UK, in America will behave. I'm not saying those countries that I've mentioned abroad do not have their own crime rates. Yeah, but they take care of them. But here, where almost 70 to 80% of our youth are unemployed, devil will find work for the idle hands. For many Nigerian youths, it is an opportunity to demand greater inclusion, access to opportunities, and support for youth-led solutions. The need for youth to also be focused and project better future for themselves was also emphasized. Today is calling to the minds of all those of all our leaders across board that youths are needed to be more taken care of, to see that the youth are not to be played with, to see that the youth are the pillars of our dear nation, are the pillar of every system, are the pillars of every sector, are the pillars of every generations to come. First is you having the decision on your own to be successful. After that, your goal and your focus. That means what you know you can do. A lot of people are into different things. You can go into agriculture, you can go into business, different business opportunities are out there. You can go into different technological businesses. You can go into techs. That means using your own skills to make money. Youth should now know that agriculture is the mainstay for economy to thrive. As the world celebrates young people, stakeholders believe empowering the youth remains critical to building a future, peaceful, innovative, and sustainable society. This year's celebration with the theme, different contexts, common aspirations, highlights the shared hopes of young people across different communities and countries. In Ado-Ekiti, Kola Adebabuyi, NT News.
And this week's edition of the weekly Yoruba interview programs, Shetigbo, focused on the various interventions of the Ekiti State government in the development of Ekiti State University at Ado-Ekiti. The program featured the Vice Chancellor of the institution, Professor Joseph Ayodele, who highlighted the government's support for infrastructure, staff development, and students' advancement. Tosin Emmanuel reports. Professor Ayodele highlighted various government interventions, including the provision of vehicles, 241 solar-powered lightning points, and 2 transformers to improve facilities on the campus. He also noted the financial support for academic staff attending international conferences and 500,000 naira for first-class graduates at the university. The Vice Chancellor said government intervention in the College of Medicine will help to increase its admission quota from 50 to 100 students, while support for the Faculty of Law will contribute to its accreditation and an increase in the student quota from 60 to 200. And the wife of the President also gave us 500 billion naira as endowment in honor of Mr. President. All these things are what is doing. IPPS has been extended to our university just to be connected. It has been extended to the GRA where the VC lives, and students get bursary, scholarship, a lot of things is doing for our university, and has cleared all our studies conventions, and we are not owing any salary arrears for the university. He also acknowledged the roles of philanthropists and other well-meaning citizens who supported the university to complement the government's efforts towards the development of the university. In Ado-Ekiti, Tosin Emmanuel, NTA News. The Trade Union Congress of Nigeria, TUC, has expressed concern over the refusal of some organizations to allow their employees to unionize, describing the practice as a violation of International Labour Convention ratified by Nigeria. The Labour Center raised the concern during a press briefing while reacting to the recent disruption of flight operations at airports across the country. Beyond labor-related issues, the Congress also assessed the state of the Nigerian economy, acknowledging recent signs of macroeconomic stability. The TUC commended the relative stability of the exchange rate and the gradual moderation of inflation, noting that these developments are positive indicators for economic recovery. However, the union urged the federal government to intensify efforts aimed at strengthening the value of the naira and improving the purchasing power of ordinary Nigerians. And on security, the TUC called for the deployment of advanced technology and intelligence-driven strategies to tackle the country's security challenges. And to security matters now, the Nigerian police force has warned. We are sorry, we'll take a short break now. Progress no dey happen just like that. It dey come from support when you need am. Mommy, I thought the school fees is too much. Na money point. Money point, thank you. Customer, na transfer abi? Confirm. No, na transfer. Na money point, oga. Oh, na confirm. Progress na peace of mind when you know say payment go land as sure banker. Progress na small wind wey dey carry person go far. No worry, yourself go make am. No go buy bro. Victor, even you dey use money point? Of course na, they use money point. Confirm. Money point, made for your progress. And to security matters now, the Nigerian police force has warned political parties, candidates and supporters against violence, thuggery, vote buying and other electoral offences ahead of Saturday's Osun governorship election. A statement by the force says security will be jointly deployed across all 30 local government areas to protect voters, INEC officials, electoral materials and other stakeholders. It warns that non-state groups, including vigilantes, hunters and Amoteku, have no role in election security,
while firearms and dangerous weapons are prohibited around polling and collation centers. The police assures voters of a peaceful and secure election, stressing that anyone who attempts to disrupt the process will face arrest and prosecution. And that's the size of the English bulletin. Translation in Yoruba comes up shortly. Nínú ìròyìn alẹ́ òní, aya ààrẹ rọ àwọn ọ̀dọ́ láti ṣe àfihàn ọjọ́ iwájú rere fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gíwá fásitì kan gbóríyìn fún ìjọba fún ìgbésẹ̀ àyípadà ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkìtì àti pé ẹgbẹ́ òṣìṣẹ́ TUC yin ìjọba fún ìdúróṣinṣin ètò ọrọ̀ ajé. Ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ òní. Ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ NTA Adó Èkìtì. Rukayat Ọládìméjì lórúkọ tèmi. Aya ààrẹ Olúrẹ̀mí Tinubu ti ké pe àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe yípadà nínú àfojúsùn wọn kí wọ́n sì máa ṣiṣẹ́ takuntakun nípa lílo ètò ẹ̀kọ́, iṣẹ́ àtinúdá, iṣẹ́ ọwọ́ àti kíkópa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí láti lè rí i pé ọjọ́ ọ̀la wọn dára kí wọ́n sì kó ipa rere nínú mímú ìmúgbòòrò àti ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí. Ó sọ eléyìí láti ṣàmì sí ọjọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé ti ọdún 2026 níbi tí ó ti darapọ̀ mọ́ àwùjọ àgbáyé láti tẹnumọ́ pàtàkì àkòrí ti ọdún yìí tí ó wí pé àwọn àyíká ọ̀tọ̀ọ̀tọ̀ àfojúsùn tí ó jọra. Ó sọ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀dọ́ wá láti ìdílé tó yàtọ̀ tí wọ́n sì ń dojúkọ àwọn ipò ọ̀tọ̀ọ̀tọ̀, ó ní gbogbo wọn ní àfojúsùn kan náà fún ẹ̀kọ́ tó dára, iṣẹ́ tó ní ìtumọ̀, àǹfààní tó dọ́gba pẹ̀lú ọjọ́ iwájú tí yóò dára. Ó wá pe gbogbo àwọn tó yẹ láti rí i dájú wípé wọ́n ṣe àtìlẹ́yìn àti ríró àwọn ọ̀dọ́ lágbára nípa dídá àǹfààní sílẹ̀ fún wọn láti lo gbogbo ẹ̀bùn tí Ọlọ́run fún wọn kí wọ́n sì lè kó ipa tó ní ìtumọ̀ láwùjọ. Àwọn tọ́rọ̀ kàn gbogbo ti pe ìjọba láti mú ìdókòwò nínú ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lọ́kùnkúndùn, pàápàá jùlọ ní ẹ̀ka ètò ẹ̀kọ́, ìmọ̀ ayélujára, iṣẹ́ ọwọ́ àti ìdarí kí àwọn ọ̀dọ́ lè kó ipa rere nínú níní àwùjọ tí ó sunwọ̀n. Àwọn ọ̀dọ́ ń kó àwọn àfojúsùn wọn pẹ̀lú ìpèníjọba. Kọ́lá Adébọ̀bùrì mú àbòyìn wá, àtúpalẹ̀ rẹ̀ rí. Àwọn ọ̀dọ́ káàkiri àgbáyé ni wọ́n ń kó oríṣiríṣi ipa nínú ìdàgbàsókè àwùjọ, ọrọ̀ ajé àti ìmọ̀ ẹ̀rọ, láti ibi iṣẹ́ ọwọ́ sí mímú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́, ilé iṣẹ́ àtinúdá àti ìkópa nínú ìṣàkóso àwùjọ. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ń túbọ̀ di àwọn aṣáájú nínú mímú ìyípadà rere bá orílẹ̀-èdè. Ọjọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé tí àjọ United Nations yà sọ́tọ̀ ni láti ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ tó kan àwọn ọ̀dọ́ àti láti mú ìmúgbòòrò bá kíkópa wọn nínú ìdàgbàsókè àti ṣíṣe ìpinnu. Àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n ti ṣe àkíyèsí pé ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ ṣì ń dojú kọ àwọn ìpèníjà bíi àìríṣẹ́ṣe, àìní àyè sí ẹ̀kọ́ tó yè kooro, owó ìrànwọ́ àti àǹfààní láti kópa nínú ìṣàkóso orílẹ̀-èdè lọ́nà tó nítumọ̀. Ká má tanra wa jẹ, àwọn ọ̀dọ́ lògo orílẹ̀-èdè o. Àwọn ọ̀dọ́ lògo orílẹ̀-èdè torí àwọn ló ní ọjọ́ ọ̀la àwọn ni. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tó bá wà dé. Ṣùgbọ́n ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Ló ń gẹ́ fúnra ra ewu o. Torí àwọn ọ̀dọ́ wa wọ̀nyí wọn ò níṣẹ́ ṣe o. Ìjọba ò pèsè iṣẹ́ fún àgọ́ ò lóore ọ̀fẹ́ láti pèsè iṣẹ́ fún àwọn. Fún ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ayẹyẹ yìí jẹ́ àǹfààní láti béèrè fún ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ tó nípọn sí i, àyè sí àwọn àǹfààní àti ìrànwọ́ fún àwọn ojútùú tí àwọn ọ̀dọ́ fúnra wọn ń dá sílẹ̀. Wọ́n tún tẹnumọ́ pé ó ṣe pàtàkì fún àwọn ọ̀dọ́ láti ní àfojúsùn kí wọ́n sì ṣiṣẹ́ takuntakun láti ní ọjọ́ ọ̀la tó dára. Àwọn ọ̀dọ́ láti máa ronú báwo mo fẹ́ kópa nípa ìdàgbàsókè orílẹ̀-èdè mi, ìdílé mi, ìpínlẹ̀ mi àti gbogbo ibi tí n bá ti
bára mi. dẹ́ mo wá fi àkókò bẹ àwọn ìjọba wa gbogbo ìlàkàkà yín ibi tẹ́ bá ti ń gbégbà ẹ jẹ́ kó máa jẹ́ àwọn tó ní ọkàn ọ̀dọ́ tọkàntọkàn. ọ̀dọ́ tí wọ́n á mọ̀ àyè wọn báyìí níṣẹ́ àgbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń ṣàgbẹ̀ iṣẹ́ ìjọba làwọn fẹ́ ṣe àwọn fẹ́ ṣe white collar job iṣẹ́ ìjọba bọ̀ dísìn ojú wọn ti ń là. a tún fi ń gbà wọ́n níyànjú ní pé kí wọ́n má sinmi kó má ṣe ìmẹ́lẹ́ kí wọ́n mú iṣẹ́ àgbẹ̀ yìí ní ọ̀kúnkúndùn nítorí oríṣiríṣi ètò ní ìjọba tuntun ti ń gbé kalẹ̀ fún wọn. bí àgbáyé ṣe ń ṣe ayẹyẹ àwọn ọ̀dọ́ àwọn tó ọ̀rọ̀ kọ̀bọ̀gbọ́ gbà pé fífún àwọn ọ̀dọ́ ní àǹfààní tó yẹ ṣe pàtàkì fún kíkọ́ àwùjọ àti ọjọ́ ọ̀la tí yóò ní àlàáfíà tí yóò ní àtinúdá àti tó lè dúró ṣinṣin. àkòrí ayẹyẹ ọdún yìí ni onírúurú ipa àti àfojúsùn nǹkan náà tó ń ṣàfihàn àwọn ìrètí tí àwọn ọ̀dọ́ ní àwùjọ àti orílẹ̀-èdè tó yàtọ̀ síra wọn. ní ìlú Adó Èkìtì, Rukayat Ọládé. àfojúsùn ètò ọ̀sẹ̀ yìí lórí iṣẹ́ ti gbọ́ tí ó máa ń wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán àti rédíò ní ìpínlẹ̀ Èkìtì lọ́sẹ̀ẹ̀sẹ̀ ni ó dá lórí oríṣiríṣi ìgbésẹ̀ Adó Èkìtì. níbi ètò náà ni gíwá fásitì ọ̀hún ọ̀jọ̀gbọ́n Joseph Ayọ̀délé ti ṣàlàyé àwọn àtìlẹ́yìn tí ìjọba ń fún ilé ẹ̀kọ́ náà nípa ìdàgbàsókè àwọn ohun amáyédẹrùn àwọn òṣìṣẹ́ àti mímú ìlọsíwájú bá àwọn akẹ́kọ̀ọ́. Tóyìn Emmanuel ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. ọ̀jọ̀gbọ́n Ayọ̀délé ṣe àfihàn ìdásí ìjọba ní ọ̀nà oríṣiríṣi tó fi mọ́ ìpèsè ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìgbà ó lé díẹ̀ ní ẹ̀rọ amúnáwọlé tí oòrùn àti àwọn nǹkan ìmú ayédẹrùn mìíràn ní ilé ìwé náà. ó tún ṣe àtẹnumọ́ àdúrótì fún àwọn olùkọ́ nípa mímáa lọ sí àwọn ìpàdé lókè òkun pẹ̀lú fífún àwọn akẹ́kọ̀ọ́ tí ó gbé ipò kíní ní ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta sí àwọn ilé ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn ni yóò mú kí iye àwọn akẹ́kọ̀ọ́ wọn kúrò ní 50 sí 100 nígbà tí yóò mú kí iye àwọn akẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa òfin kúrò ní 60 sí 250. ẹgbẹ́ òkùnkùn ọmọdé ìwé ṣáà ni wọ́n tàbí ọ̀rọ̀ iṣẹ́ wọn kò sẹ́ tó lè àwọn aláàbò pátápátá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá ní o àti civil defence ní o àti àmọ̀tẹ́kùn ní o àtàwọn RSS ní o àti. ó tún gbóríyìn fún ipa tí àwọn onínúure àti àwọn ará ìlú tí ó ṣe àdúrótì fún ilé ẹ̀kọ́ láti gbóríyìn fún ìjọba fún iṣẹ́ ribiribi tí ìjọba ń ṣe fún ìdàgbàsókè ilé ẹ̀kọ́ náà. ní ìlú Adó Èkìtì, Tósìn Emmanuel ló ń jábọ̀ ìròyìn. ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà TUC ti fi ẹ̀dùn ọkàn wọn hàn bí àwọn ilé-iṣẹ́ kan ṣe ń fi òfin de àwọn òṣìṣẹ́ wọn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí ó sì sọ pé àwọn ìwà bẹ́ẹ̀ lòdì sí àwọn ìlànà iṣẹ́ àgbáyé tí orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ sí. ẹgbẹ́ ọ̀hún sọ eléyìí níbi ìpàdé àwọn akọ̀ròyìn nígbà tí wọ́n ń fèsì sí dídàrú tí ó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ọkọ̀ òfurufú ní àwọn pápákọ̀ òfurufú káàkiri orílẹ̀-èdè yìí. yàtọ̀ sí ọ̀rọ̀ tó kan àwọn òṣìṣẹ́, ẹgbẹ́ ọ̀hún tún ṣàyẹ̀wò ipò tí ètò ọrọ̀ ajé Nàìjíríà wà nígbà tí wọ́n sọ pé àmì pé ìdúróṣinṣin nínú ètò ọrọ̀ ajé ti ń wà ní orílẹ̀-èdè yìí. wọ́n wá yin ìdúróṣinṣin tó wà nínú iye pàṣípààrọ̀ owó nígbà tí wọ́n ṣàkíyèsí pé àwọn ìdàgbàsókè yìí jẹ́ àmì rere tó ń tọ́ka sí ìmúpadàbọ̀sípò ètò ọrọ̀ ajé. ẹ̀wẹ̀, ẹgbẹ́ náà ké pe ìjọba àpapọ̀ láti lo ẹ̀rọ ìgbàlódé àti àwọn ọgbọ́n àtinúdá láti kojú àwọn ìpèníjà ètò ààbò tó ń dojúkọ orílẹ̀-èdè yìí. iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti ṣe ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn olùdíje àti àwọn alátìlẹ́yìn wọn pé kí wọ́n yàgò fún ìwà ipá, ìdàrúdàpọ̀, ríra ìbò àti àwọn ẹ̀ṣẹ̀ ìbò mìíràn ṣáájú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé ní ọjọ́ àbámẹ́ta. nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde tí ó sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò ṣiṣẹ́ papọ̀ tí wọn yóò sì kó àwọn ọmọ ogun àti àwọn agbófinró lọ sí ìjọba ìbílẹ̀ 30 tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti dáàbò bo àwọn olùdìbò, àwọn òṣìṣẹ́ elétò ìdìbò, àwọn ohun èlò ìdìbò àti àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n mìíràn. wọ́n wá kìlọ̀ pé àwọn ẹgbẹ́ tí kìí ṣe ti ìjọba títí kan àwọn ilé-iṣẹ́ aláàbò aládàáni, àwọn ọdẹ àti àmọ̀tẹ́kùn kò ní ipa kankan nínú ààbò ìdìbò ọ̀hún nígbà tí wọ́n sì ti fòfin de lílo ìbọn tàbí àwọn ohun èlò olóró ní ojúkọ ìdìbò àti ibi tí wọ́n ti ń ka ìbò. wọ́n wá ṣe àrídájú fún àwọn olùdìbò pé ìdìbò náà yóò lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ tí ó sì tẹnumọ́ pé ẹnikẹ́ni tó bá gbìyànjú láti da ìlànà ìdìbò náà rú yóò fojú winá òfin.
a ò níbi jù báyìí lọ nínú ìròyìn alẹ́ òní. Ọ̀la ní kẹ́ tún darapọ̀ mọ́ wa fún àwọn àkọ́tún ìròyìn mìíràn. Rukayat Ọ̀làdìméjì lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn. Ìròyìn rẹ̀ ẹ wá gbọ́, ẹ wá tẹ́tí ẹ gbọ́. Ìròyìn tó gún régé tí kò lẹ́jà ń bá kan nínú láti iléeṣẹ́ NTA Àdó Èkìtì wá. Ìròyìn ayọ̀ ní tiwa, kò pẹ́ bí bẹ́ẹ̀ ni kì í lé. Búlábúlà kò já létí o, ẹ̀mí ti kóra kí ẹ gbọ́ ògidì ìròyìn. Bó bá ṣe rí là ń sọ.